Ìyálóde. Tani o. Èmi ni. Kùjọ mẹ́ta. Ẹ sì kú bílù ti rí. Àwa nù. Ẹ sì kú kó lè dà. Ìyálóde. Ìwọ mo wá rí o. Lóru àná n ò rè pàdé. Mo bá ń gbáriwo ẹkún lọ́tún lósì. Mo bá bóde. Wọ́n lọ́mọ tí wọ́n kó lánàá. Tí wọ́n náwó tí wọ́n nára tí wọ́n podidi màálù 4. Àbẹ̀ní agbọ́sìmú ìlànà. Sódà bẹ́ẹ̀. Sódà ẹni ẹlẹ́ni tó ti wọ́ ọmọ lódidi ọdún 15. Tẹ́lẹ̀dùwà wá sí ọmọ fún wọn wá pàdánù. Wọ́n làágùn jìnnà. Ọ̀rọ̀ rẹ yé mi. Ṣé ti àwọn ìbejì? Ìwọ náà fi sírò ara rẹ. Ńgbà tẹ́ ẹ bá lẹ́ẹ̀pa màálù 4 fún nǹkan ọmọ lásán ọwọ́ apá màálù tánú. Bí gẹ̀ màálù kọ̀ọ̀kan ṣe tó nì ó sì mọ̀ pé gẹ̀ màálù àmọ́ ọdún. Àbẹ̀ní agbọ́n wà ń bẹ̀. Bí gbogbo èèyàn ṣe jẹun tó tọ́ sẹ́kù wọn ò fún lóúnjẹ. Béèyàn ọba sì gẹran màálù yóò sá lè gẹran èèyàn. Ìyálóde lẹ́nu ìwọ náà àmọ́ o èmi ti lọ bá Àbẹ̀ní àgbọn o á ti jọ ògùn akọ kódà lóru òní àjọ tẹsẹ̀ wọ ṣòkòtò kan náà ni bẹ́ẹ̀ mo sọ o. Ètò wíwù o ti kọjá yìí ara rẹ̀. Èmi. Ọ̀rẹ́ bẹ́bẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kò sì tá pa. Ta ni. Bọ́ọ̀n bá jágbé mi oyin àjọ tara wa ni. Níwọ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìwọ rò pé ẹni tó lè gbọ́rọ̀. Ojú àjẹ́dà. Ojú àjẹ́dà. Owó olówó. Àtọ̀ aláṣọ. Ọmọ ọlọ́mọ. Mọ̀ pé bí ọba ṣẹbọ lẹ́rù rẹ̀ kò ní sá abẹ́ ẹ̀rí ló síyán tí ò dúró gbọbẹ̀ Àkàbí ògidì olú ẹlé obìnrin rẹ̀ mú ó tilẹ̀ kò má rí. Ó dá kò burú ẹni dáwà. Kò lè bóde. Kò lè bóde. Ẹ̀rọ tilẹ̀ kò má rí. Kò lè bóde. Àlàkọ̀rẹ́ tilẹ̀ kò má rí. Kò lè bóde. Ó tó bá láìsàn rẹ̀ domi wọ́n gbọ̀n jáde. Bẹ́ẹ̀ni. Bí èèyàn ọ̀bá lẹ́bọ lẹ́rù tí ò sí dúdú nínú iṣẹ́ rẹ̀ sọ lè rí a kó wòrò kò mọ̀ rí. Kò lè wòrò kò mọ̀ rí. Ọwọ́ rí a ó wòrò kò mọ̀ rí. Ìwọ wà nù lé mẹ́ bá a bá lọ bá a bá bọ̀ à ń bọ̀ wá sun ọmọlé. Wọlé dowó. Mo mọ ilé alápàtà àwọn àjẹ́. Awó pípa ó sì lágídí. Ọ̀nà ilé rẹ̀ nu. Ẹ jẹ́ ká lọ bẹ̀ ká lọ bá ń lé. Akóńkó ìwọ mọ̀lé alápàtà àwọn àjẹ́ ló ń jẹ́ àmọ́ sáná ní kí látàárọ̀. Làwọn kiri ká. Àwa lọ lágídí. Ọgbìn èèyàn fẹ́ pọ́pọ̀ kí wọ́n rù wọ nìkan lọ lágídí. Bọ́ọ̀ lágídí ọ faramọ́ ni. A faramọ́. Ilé wọn là ń lọ báyìí. Níwọ̀nba àgbà tẹ́mi ẹ̀mí kọ́lódéwó àkànmú. Padà tí n bá ń bẹ láyé. Ọ tí ẹ̀rẹ̀ kú. Tí n bá ń bẹ láyé. Kò ní kú. Tí kìíní tí ń rìn tí ò tí ì jà. Kò ní sí àjẹ́ kankan nílẹ̀ ìmọ́lójú mi. Ọmọ àbẹ́jì tí ń pa yìí. Ẹni wọ́n ìsàpamọ́ wọn.